Ọya òrìrì. Àjàlórú wíníwíní míbẹ́ máa yànza àfífí jèjè ẹ̀fúfú lèjè ìyàwó ọ̀yà àṣẹ. Ọya òrìrì, alágbára lórí afẹ́fẹ́, onídà òní, alábẹ̀bẹ̀ àrá. Ẹ wá nǹkan fìdílé nǹkan, ẹ jẹ́ á jọ rìnrìn àjò ráńpẹ́ lórí iṣẹ́ ìwádìí eléyìí tí a ṣe lórí Ọya òrìrì. Tá gan lọ́yà? Bó o ní orísun Ọya ṣe jẹ́? Ibo lọya ti ṣẹ̀ wá? Gẹ́gẹ́ bá a ti gbọ́ nínú ìtàn, Yemọja ló bí Ọya o. Bẹ́ẹ̀ sì rèé, nígbà ayé Ọya nígbà ìwáṣẹ̀, Ọya jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn ìyàwó Ṣàngó Olúkòso àrá aná. Kábíyèsí o, Olódùmarè. Ẹ wá nǹkan fìdílé o, gbogbo èèyàn ẹ fìdílé nǹkan. Ìyàwó ọ̀yà àṣẹ. Ọya lòòṣà afẹ́fẹ́ líle, òun ìjì tó ní mọ̀nàmọ́ná nú. A máa ba nǹkan jẹ́ o, a sì máa tún nǹkan ṣe. Ọbàtálá ni bàbá Ọya, who is known as the god of creation in Yoruba mythology. Ẹ má gbàgbé o, páyà Ṣàngó Olúkòso àrá aná, olójú orógbó, ẹlẹ́ẹ̀kẹ́ obì, òun lọ́ya òrìrì ń ṣe. Ohun tẹ́mi mọ Ọya òrìrì sí, òun la kíkanjú o. Ọya ńlá kíkanjú pọ̀. A lè fi Ọya wé obìnrin kan ṣoṣo tó dàbí 100 ọkùnrin, látàrí wípé bógun bá gbóná janjan, tọ́rọ̀ di bó lo yà á mi nígbà wáṣẹ̀. Ọya àti Ṣàngó Olúkòso àrá aná ni wọ́n máa ń lé téńté léwájú lójú ogun àti gbàǹkà òun tìmì àgbàlé. Nígbà náà lọ́hùn-ún, bógun bá gbóná tán, níṣẹ́ lọ́ya máa ń pàṣẹ pé kí òjò bẹ̀rẹ̀ sí ní rọ̀. Nínú òjò tó lágbára yìí, lọ́ya ó ti máa fi afẹ́fẹ́ tó lágbára yóò ti fi máa kọlù àwọn ọ̀tá nípa abẹ̀bẹ̀ èyí tí ń bẹ lọ́wọ́ rẹ̀, tí ó sì máa fi àdá lébélébé tí ń bẹ lọ́wọ́ rẹ̀ tí ó máa fi lànà Ọya òrìrì. Báwọn ìṣẹ̀lẹ̀ yìí bá ń lọ lọ́wọ́, Ṣàngó náà máa sàárà tí a sì máa fi àrá bayé àwọn ọ̀tá rẹ̀ jẹ́ nígbà wáṣẹ̀. Ṣàngó nífẹ̀ẹ́ Ọya púpọ̀ torí pé Ọya gangan lààyò Ṣàngó nígbà náà lọ́hùn-ún. Ṣàngó àtọya nífẹ̀ẹ́ ara wọn gbà náà lọ́hùn-ún bí ojú ni o. Bó tiẹ̀ jẹ́ pé Ọya fúnra rẹ̀ gangan ló ṣokùnfà kú Ṣàngó, látàrí pé Ọya ló ti Ṣàngó tí Ṣàngó fi hùwà tí ò yẹ kó hù sáwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Tó sì jẹ́ pé ìtìjú tó padà ṣẹlẹ̀ ló fà á tí Ṣàngó fi lọ pokùnso níkòso. Ikú Ṣàngó òun náà ló ṣokùnfà kú Ọya. Ẹ ṣáà mọ̀ pé odò tá à ń pè lọ́ya, òun gángan là ń sọ̀rọ̀ parẹ́, Ọya òrìrì. Ọya níwúlò tí ẹ rẹpẹtẹ jáǹtìrẹrẹ nígbà wáṣẹ̀. Báwọn àgbẹ̀ bí wọ́n bá gbin nǹkan ọ̀gbìn lọ rẹ́gẹ́dẹ́, tó wá di pé òjò fẹ́ rọ̀ sórí àwọn nǹkan náà, Ọya ni wọ́n máa ń ké pè o. Wọ́n á ké pe Ọya, Ọya á sì rọ̀jò sórí àwọn nǹkan ọ̀gbìn tán gbìn. Ẹni gbin iṣu á ta lórí ebè. Ẹni gbin àgbàdo á yọmọ sására. Ẹni gbin bàrà máa yí kiri inú oko. As a rain goddess, Ọya is believed to have power to control rain and bring fertility to the earth. She is often called upon during the time of droughts or when the crops are failing. She is believed to have power to bring about rain and abundance.
níbi tí Olódùmarè fún Ọya lókìkí dé, òkìkí rẹ̀ ti tayọ ilẹ̀ Yorùbá nìkan. Kò síbi tí wọn ò ti mọ òòṣà tó ń pè lọ́ya ní gbogbo ilẹ̀ adúláwọ̀ pátápátá. Ọya is being celebrated in various African diaspora traditions, including Santeria, Candomblé, and Voodoo, where she's often associated with the spirit of the storm and the power of transformation. And in Candomblé, Ọya is known as Ọya, ìyá mẹ́sàn-án. Onírúurú sinimá àgbéléwò làwọn òyìnbó àtàwọn aláwọ̀ dúdú ti gbé jáde nípa Ọya. Àwọn kan kọ̀ tán Ọya bí èèyàn burúkú, bí ẹni tá a lè fi wé Dìláílà. Àwọn kan sì kọ̀ tán Ọya gẹ́gẹ́ bí akíkanjú obìnrin. Á gbé díẹ̀ yẹ̀wò ń bẹ̀. Ní ọdún 1991, arákùnrin èbó kan tórúkọ rẹ̀ ń jẹ́ Julie Dash, ó darí eré kan tá a pè ní Daughters of the Dust. Eré tá à ń sọ yìí dá lórí ìtàn ẹbí kan nínú ìran Gùlà ní South Carolina. Ọya ni a lè fi wé Yellow Mary nínú ìran Gùlà, léyìí tó jẹ́ pé nínú ìtàn ọ̀hún ó gbójú àgan síwà àbàjẹ́ àti ṣíṣe ọmọ obìnrin báṣubàṣu. Ọya jọ̀kan pàtàkì lára àwọn òpó márùn-ún tó dilé ayé mú tá a bá ń sọ̀rọ̀ nípa ilẹ̀, afẹ́fẹ́, iná, omi àti ẹ̀mí. Ọya fúnra rẹ̀ la mọ̀ sí ẹ̀mí afẹ́fẹ́. Ọya is one of the 5 element forces that represent the sacred element of earth, air, water, fire, and spirit. Ọya is portrayed as a powerful force of change and transformation. Nínú sinimá olókìkí kan táwọn èèbó gbé jáde tán pè ní Marvel, wọ́n lo obìnrin kan níbẹ̀ láti fi ṣàpèjúwe Ọya òrìrì. Obìnrin yìí lágbára púpọ̀ lórí afẹ́fẹ́ líle òun ìjì. Obìnrin yìí ni wọ́n ń pè ní òròròmọrò. Ó jọ̀kan lára àwọn mutant tá a mọ̀ sí àkàndá òun abàmì ẹ̀dá ènìyàn nínú sinimá náà. Summary: in Yoruba mythology, Ọya is revered as a goddess of fertility, death, and rebirth. She is believed to be the bringer of life-giving rain and protector of crops, as well as a guide for the soul of the dead to afterlife. Ọya jẹ́ akíkanjú obìnrin tá a lè fi wé ọgọ́rùn-ún akíkanjú ọkùnrin. Ọya nígboyà púpọ̀, bẹ́ẹ̀ sì rí Ọya máa tún nǹkan ṣe. Ọya sì máa ba nǹkan jẹ́ nígbà wáṣẹ̀. Bọ́rọ̀ bá le tán lẹ̀ Yorùbá tí nǹkan polúkúrú mọ̀ṣù, wọn a máa ké pe Ọya fún ìrànlọ́wọ́. Bẹ́ẹ̀ sì rí bógun bá ṣẹ́yọ nílẹ̀ Yorùbá, wọn a máa ké pe Ọya láti jà fún ọmọ Odùduwà. Ọya la mẹ́fà. Ẹ̀sẹ̀ olóró. Èrè ẹ̀sẹ̀ Ọya la mẹ́fà. Lọ́jọ́ iwájú báyìí bá gbà wá, bí tàn Ọya bá tún jẹyọ nínú ìtàn míì, a tún sọ púpọ̀ lọ́rọ̀ nípa Ọya òrìrì. The gods are not to be worshipped, but to be invoked. Èmi ò pé kẹ́ ẹ máa bọ̀ ṣá o, but you can invoke them. Olódùmarè nìkan lọ́ba tó tó bọ tó sì tó képè. Ẹni orí bá ṣàdá ṣebóun náà ń pè lórìṣà. Ìwọ gangan fúnra rẹ ò mọ̀ bóyá òòṣà ni ọ́. Bàbá Àbàdàn, ẹ̀yinjú Olódùmarè tí ò ṣeé fi gígùn lèmi ń jẹ́ o. Ẹ subscribe, ẹ like, ẹ share, kí Ìtàn Yorùbá má parun.